òyìnbó. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìnbó. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìnbó. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní n pe katapila, èyí mẹ́ta fò sálẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sárífíkẹ́ẹ̀tì. Ajá ọbẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìnbó. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìnbó. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìnbó. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìnbó. Oúnjẹ òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó mu tí bàbá mi mú kọ. Ṣé bómi gbóná ni gbogbo àjọ ń rìn? Àjọ bẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Sótán. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìnbó. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìnbó. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìnbó. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìnbó. Ẹ̀wù òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó wọ súùtù, bàbá mi wọ kẹ̀mbẹ́. Ṣé báṣọ ni gbogbo wa jọ ń wọ̀? Àjọ bẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Oyin good morning, sir. Adúpẹ́ mo gbóyìnbó. Good morning, ma. Adúpẹ́ mo gbóyìnbó. Good morning. Welcome to Yoruba Kingdom TV. Iṣẹ́ ogun Róòmù tún ti dé o. Onímájẹ̀mú àánú ọba tí ń gbé níbi tó ga wá gbẹnu mi sọ̀rọ̀ lónìí. Ẹ ká ajárẹ́ lọ́dọ̀ tèmi, ẹ kú ojúmọ́ lọ́dọ̀ tiyín, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọ̀sán, ẹ káàárọ̀, ẹ sì káalẹ́ pẹ̀lú. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà mo kí yín, ẹ̀yin tẹ̀ ń bẹ níbi iṣẹ́, tẹ́ ń ṣe jámọ́jámọ́, ẹ̀mí yín ò kúkú ní já sí i lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yin tẹ́ sì ń gbìyànjú láti jí ní ìlú tẹ́ wà lónìí nílẹ̀ Yorùbá, tẹ́yin náà fẹ́ wá jíjẹ mímu lọ, ó ti dèwọ̀. Ohun tó máa jẹ yín ò ní pàdé yín lọ́nà, tọmọtọmọ, tayátayá, tẹbí tará. Bó o ṣe ń wọlé ò wá ní wọlé lẹ́kọ̀ọ́ àti àrùn lọ́wọ́. Bá ń fi sọ́mọdé, bá ń pín. Bó o ti wá ń pín, wọn ò ní pín ọlọ́mọ jẹ o. Ayé ò ní béèrè yìí pé Ọlọ́run tọ̀hún sìn dà. Gbogbo àwọn tó dúró tíbi ẹ̀sìn rẹ pé ó padà tẹ́ni, ó padà ṣẹ̀sín ni, bá ń sọ fún wọn pé irọ́ náà pa o. Òkú àgbàdo wọn kì í bọ́lọ́kọ́ dìgbàró dèwọ̀. Àwọn wo ló fọ́ bá ta kàngbọ̀n tán ní kò ní ṣeé ṣe pé bó o ti lọ ló padà dé, bá ń sọ fún wọn. Tàṣẹ tàṣẹ níran ọjọ́ yọ, tàṣẹ tàṣẹ lòórùn ràn, bọ́jọ́ bá yọ lówùrọ̀ á kárí ayé. Agbára tó karùn orí wa tó pé ṣánṣánṣán kò ní jẹ́ kún orí ọmú o. Wọn ò ní rí wa mú, wọn ò ní rọ́mọ wa mú, wọn ò ní gbòkú ọmọ wa ká ọmọlé lágbára lọ́wọ́ Olódùmarè. Ìwọ tó rá mi ṣe mò ń bá wí, ìwọ tó sì gbàgbọ́ bẹ́ẹ̀ ni mò ń bá sọ̀rọ̀ lágbára lọ́wọ́ Olódùmarè. Ọwọ́ tó fi láìkí ẹ̀ èèwọ̀ ni, ò ní fi mọ́ ògùn jẹ. Bẹ́ẹ̀ ni ọmọ aráyé tó bá lọ́wọ́ márààrún wọn ó mọ̀ fi ṣe ẹ́ lóore ni. Mo fẹ́ kó sọmọ Yorùbá ń lóore lónìí. Subscribe sí channel yìí, fi ránṣẹ́ sí bàbá àti ìyá yẹn kí oníkun ó fọkàn balẹ̀. Kí n mọ mú wá lónìí, Fúlàní kan ń bẹ, mo kí yín Jimmy Moses, ìjì ò ní wọlé yín o.
ọmọ Fúlàní ti sọ pé ẹ̀jẹ̀ lòun máa ń mu tòun. Èmi á máa pé ǹjẹ́ ṣé mo kórìíra Fúlàní? Mo ní Fúlàní tí ń wá ń bá mi lọ́fíìsì mi l'Amẹ́ríkà níhìn-ín. Ìyẹn yìí mẹ̀jẹ̀. Ó máa ń mówó tiẹ̀ wá bá mi, màá sì ṣiṣẹ́ tó yẹ ń ṣe fún un, màá gbowó mi lọ́wọ́ rẹ̀. Kí ló fà á tó jẹ́ pé tí n bá rí Fúlàní tí ń bá ń bọ̀ lọ́ọ̀kán nílùú Amẹ́ríkà tí n ò ní họ, tí n ò ní kọlugbó? Kí ló fà á tí n ò ní fìgbẹ́ ṣọ̀nà? Ìdí abá ni pé ètò ààbò tí ń bẹ níhìn-ín ó fún mi lágbára láti lè ràbọn. Ó fọ́lọ́pàá lágbára, ó sì fún mi lágbára láti gbé fóònù kí n pe 911 kí n ó sì dáhùn lójú ẹsẹ̀. Bákan náà, ètò ààbò tí ń bẹ nílùú yìí ó fi mí lọ́kàn balẹ̀ pé ọmọ Fúlàní kan ò lè wá kán mọ́ mi mórí pópó. Lọ́sẹ̀ tó kọjá yìí, mo rìnrìn àjò kan, ìrìn àjò tí mo rìn ọ̀hún, mo wakọ̀ fún wákàtí 4 lọ, mo sì wa 4 bọ̀. Cruise control tí wọ́n ń pè nínú mọ́tò téèyàn ó tẹ pẹpẹpẹ, ó gbẹ́sẹ̀ kó ń tọ́tù, kábíyèsí Olódùmarè, yóò máa lọ lẹ́lẹ́lẹ́ ní cruise control mo lọ tí mo dé. N ò jásu pothole, Fúlàní ò sì dè mí lọ́nà. Ṣùgbọ́n tí mo wá fẹ́ sọ fún yín kì í ṣe pé mo fẹ́ já yín láyà. N ò fi purọ́ mọ́mọ Fúlàní tí ń bẹ ńlẹ̀ Nàìjíríà. Ṣẹ̀rí bí n bá ní iná ń jó lórí omi, ẹ pè mí ẹni kí n lọ rèé kẹ́rù ẹ̀ wá. Kí n tó wá fi ìdí ọ̀rọ̀ mi ọ̀hún múlẹ̀, ọmọ Fúlàní ó lẹ́jẹ̀ ló máa ń mu. Bóun bá pààyàn, bóun bá ṣèṣì fọwọ́ òun bá bà ọ́ tóun rí ọ gbé, ó yá tàka àbànújẹ́ kúrò lórí, wọn ò ní rí ọ gbé, wọn ò ní ará eré rẹ gbé o. Ó yá fi ránṣẹ́, fi fọ́nrán yìí ránṣẹ́ sí èèyàn kan. Wo bí màmá, ọmọ Fúlàní ló fẹnu ara ẹ̀ sọ bóun bá ti pa wọ́n, òun á sì gbé ẹnu, òun á sì gbé ti ẹ̀jẹ̀ wọn tóun bá pa, òun á sì máa fà á fẹ́ẹ́rẹ́fẹ́ fẹ́ẹ́rẹ́fẹ́ fẹ́ẹ́rẹ́fẹ́. Ẹni mo pa ọ́, mò ń bọ̀. Tí n bá padà dé, a ó kàn lágbàmì ètò, ṣùgbọ́n wọ́n mọ̀ ti adopt national anthem Yorùbá náwọn ìlú Yorùbá kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kẹ́mi náà gbé fún yín lónìí, kẹ́ ẹ gbọ́ bó ti ń lọ. Mò ń bọ̀, ẹ gbà á. Iṣẹ́ wa fún ilẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fún ayé mi. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làwọn mọ̀. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú kọ̀kọ́ ire àti ohun tó dára. Ọmọ òfàdìdé lọ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ẹ káàbọ̀ padà. Bí mo ti ń bọ̀rọ̀ mi bọ̀, mo kí yín o, bọ́dà mi, ọmọ Kẹ́hìndé Gbẹ̀gbọ́n. Àwọn ìyá mi ń kọ́ ń bẹ̀, ìkejì ń kọ́ o. Ẹ ní tẹjú lẹ̀ mọ́lẹ̀, ṣé pọ́ ti rọjú lọ́dọ̀ yín? At 90, bọ́dà mi tí ò ní bàjẹ́ fún. Ẹ bá ń pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Màmá kan sẹ́ndí first note sí mi l'Amẹ́ríkà ń bí. Mo wá ń gbọ́ first note náà bó ń gbà mò ń bọ̀ láti ibi iṣẹ́. Mo wá bú ẹ̀rín.
wọ́n láwọn kan ti ń celebrate pé àwọn ti gbàlú, àwọn ti gba kinní kan. Mo rẹ́rìn-ín mo ní ìyáṣẹ́ ẹ̀ tí ì sùn, ẹ pè mí ẹ jẹ́ kémi náà bá yín celebrate o. Bẹ́ẹ̀ bá fi champagne ránṣẹ́ sí mi, èmi náà ó mú bẹ́ẹ̀ o. Àbí? Mo wá béèrè lọ́wọ́ wọn, màmá ìgbà wo lẹ ti lọ ilẹ̀ Yorùbá gbẹ̀yìn? Ṣùgbọ́n wọn ò tí ì dá mi lóhùn. Tó bá jẹ́ pé wọ́n lọ lẹ́nu lọ́ọ́lọ́ yìí, wọ́n á mọ̀ wípé eré gélé, eré yẹ̀yẹ́ làwọn aráabí ń fira wọn ṣe. Èèyàn lè gbowó òbítíbitì owó lọ́wọ́ èèyàn kó mọ̀ rírọ́ pa fún un ni. Àbí kí lẹ̀ fi ń ṣe èyí? Wọ́n ti gba babalá okú owó lọ́wọ́ ọmọ Yorùbá. Wọ́n ti gbá àwọn èèyàn nínú, wọ́n ti gbá wọn lẹ́yìn. Ìdí nu tẹ́ fi wò ó pé ọ̀nà wo la lè lò? Irọ́ wo la lè pa fún wọn? A fẹ́ ṣe celebration. Àwọn ọmọ tí wọ́n kọ́ tí wọ́n ń bẹ ń gálà ọlọ́pàá, tí wọ́n ń bẹ ń rìmáìndì, wọn ò sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé ẹ ti gbà wọ́n kalẹ̀? Ó mà ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ má jẹ́ á lọ bẹ̀hun. Fúlàní ń mẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ń Fúlàní ń mu o. Fúlàní ti pé ẹ̀jẹ̀ lòun ó máa mu báyìí. Ṣé bá a ṣe máa wora wá ràn rèé? Ẹ gbọ́ mà sà, ṣé bá a ṣe máa wora wọ́n ràn rèé? Fúlàní lẹ̀jẹ̀ ló kàn tóun ó máa mu ní ìsìn. Oh my God. Ó mà ṣe o. Ẹ̀jẹ̀ ní Fúlàní lòun ó máa mu ní ìsìn. Ẹ gbọ́, ṣé bá a ṣe máa wora wá ràn rèé? Ìyẹn tó sì ń ṣe mí tí mo fi ń pariwo, ó yẹ kí n máa sùn bó ti rẹ̀ mí tó ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá jẹ mí lógún lọ́pọ̀lọpọ̀. Brọ́dà mi at 90 yóò dà, àní kú sí ìta wà yìí. Wọ́n ní pẹtiró, ẹ̀jẹ̀ ń gbé jáde, wọ́n ní epo pẹtiró wọ́n ti ń tà ní 850 naira o. Lítà kan, jálá kan 380. Èló náà ń tà á lọ́dọ̀ yín bàbá mi jèmẹ́? Ẹ̀ ń bá ń bẹ lẹ́kọ̀ọ́, èló náà ń tà á nílùú Èkó? Èló náà ń tà á? Bàbá mi Bádìrì, ẹ má bínú bó ń bá ṣòókọ yín pé o. Ẹ má bínú o. Ibikíbi tẹ́ ẹ bá ti pè mí, ẹ jẹ́ kí n máa recognize yín. Ẹ jẹ́ ń pò mí dà. Ẹ má jẹ́ kí n ṣe ẹ jẹ́ ń padà wálé. Mo kí gbogbo yín lọ́kùnrin àti lóbìnrin. Ohun kan ló bà mí nínú jẹ́ tí mo ní kí n wá fi hàn wá. Àwọn Fúlàní, ẹ jẹ́ ká mú báyìí. Mi ò bá Fúlàní jà. Mi ò ní kankan against Igbo. Mi ní kankan against ẹ̀yà kankan. I'm not a hatred preacher. Mo ta kohunkóhun tó bá jọmọ́ hatred. But mo foresee nǹkankan. Bàbá mi rich. Ní tẹnu gbó bí ọwọ̀. Ní fẹsẹ̀ kọ. Gbogbo ẹni tó bá ti ń kí mi, èmi náà máa sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì sí yín. Mo dẹ̀, and I stand to be corrected, but this is my opinion and my point of view. Mo ṣàkíyèsí pé àwọn elite northerns wọ́n ti wà ní government Nigeria for decades, and mo rí pé wọ́n subject àwọn ọmọ wọn tán jẹ́ ọmọ masses yẹn, wọ́n subject wọn to be nothing. Now, mo come across a picture kan. Mo ń mú ọ̀rọ̀ mi láti lè jẹ́ ká mọ ibi tèmi dúró sí ni o. Ẹ má bínú pé àlàyé mi yẹn fẹ́ ṣe díẹ̀. Mo rí picture kan. Tí n bá rí picture yẹn, tó bá ṣeé ṣe kí n project ẹ̀, but mo ń sense wípé ó ṣeé ṣe kí wọ́n yànkí ẹ̀ lórí program. But tí n bá rí, mo lè gbé hàn wá lójú ọwọ́ mi. Kí ni picture yẹn sọ? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa á ti rí. Brother at 90 tẹ́ ẹ bá rí picture yẹn, jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ti rí picture yẹn. Màá sọ kí ni picture yẹn dá lé lórí nísìnyí. So tá bá rẹ́ni tó ti rí picture yẹn, á lè sọ fún mi pé mo ti rí picture yẹn rí. Níbi tí bàbá wa Awólọ́wọ̀ tó ti kó àwọn ọmọ, ìgìrìpá ọmọ, kì í ṣe àwọn ọmọ 2 years 3 years o, àwọn ọmọ tó ti dàgbà. Kíní nǹkan ọmọkùnrin wọn langbalangba ń tà báyìí.
bóyá a rí ẹni tó rí picture yẹn, wọ́n wà ní ìhòhò, bàbá wá dúró sẹ́yìn wọn, ó wá bá wọn ya fọ́tò, wọ́n lọ kó wọn pé you must go to school. So now mo rí concept yẹn ní ọpọlọ mi wípé bàbá yẹn kò jẹ́ kí àwọn ọmọ Yorùbá, ẹni tí ò bá ti kàwé á make sure pé òun sanction parent or family wọn. Àwa tá a bá rí picture yẹn jọ̀ọ́ ẹ signify wípé mo ti rí picture yẹn rí. Now, okay, it's like I found it. Yes, good. Màá project picture yẹn. I think I can project it. Let me try. But if even I couldn't, let me just do it this way. Let me send it to myself. Okay, mo rí picture yẹn. Ẹ wo picture yẹn lélẹ́yìí. This is the picture. This is the picture. Where is Baba? I know Papa Awolowo is somewhere. Yeah, okay, Papa Awolowo is here. Papa Awolowo ló wà ní ẹ̀yìn yẹn. Jẹ́ kí n gbé sí ibi. Bàbá Awolowo ní arrow wà lórí ẹ̀yìn. This is the Awolowo. Jẹ́ kí n fẹ́. Ṣé rí? Mo rò pé ẹ dá Awolowo mọ̀ dáadáa. That's him. That's the man. Ẹ wá wò wọ́n. Ẹ wo àwọn boys wọn. Ṣé rí pé wọn wọ nǹkan kan? Ẹ wo nǹkan ọmọkùnrin wọn. Ẹ wò. Bàbá Awolowo nìyẹn. Now, then mo ní brain mi. Ọlágúnsóyè Òyìnlọ́lá. But mo ti mọ̀ pé bóyá administrator Ọ̀ṣun nígbà ayé ológun rí ni. I might be right on his name and I stand to be corrected. Yes, bàbá mi ríṣiríṣi, wọ́n làwọn rí picture yẹn. God bless you, sir. Now, mo ṣàkíyèsí wípé àwọn northerns wọ́n subject nǹkan tó dẹ̀ fà á tí tolerance wa fi pọ̀ ni wípé a kàwé. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá kàwé bó ṣe máa ń reason, the reasoning IQ wọn máa ń yàtọ̀. So àwọn ìyá wa wọ́n prefer, àwọn bàbá náà pẹ̀lú wọ́n prefer káwọn má jẹun, wọ́n á fẹ́ lọ rán ọmọ wọn ní school because it has become a culture in Yorùbá land. Now, but ní northern side, gbogbo bá ṣe ń rówó, bá ṣe ń kówó, bá ṣe ń jí owó wọ̀nyẹn, wọ́n kàn ń tọ́jú ara wọn ni, wọ́n wà so self-centered. Now, òun ló wá fa Boko Haram, òun ló fà á tí àlùmọ́njírì pọ̀ burúkú. I've been there. Wọ́n ò fi ìròyìn fún mi. I've been there ní northern side. So if you got there, you will be so ashamed that you are a Nigerian. Tó o bá dẹ̀ dé ọ̀dọ̀ àwọn ọlọ́lá wọn, ibi tán ti ń jẹun, ní tán bá fẹ́ jẹun, tán bá fẹ́ chínu, tó bá rí bẹ̀, you will like, kí ló ń ṣẹlẹ̀? Ẹ máa wò pé kí ló ń ṣẹlẹ̀? So this is the thing that àwọn people yìí rí. Àwọn ọmọ Fúlàní tó wá jẹ́ àjùmọ̀jìrì yìí, wọ́n lè fún wọn 5,000 kán ní ká máa bọ̀ ní láti wá join ẹgbẹ́ because wọ́n máa manipulate mind wọn pé má worry. Ẹ rí i pé time kan wọ́n máa ń gbé bọ́ǹbù gan sínú wọn, wọ́n á gbé bọ́ǹbù sára, wọ́n á bóló ara wọn dànù, on which it is still happening, right? But kò rampart bíi ti tẹ́lẹ̀. So now, I think the education is coming up a little by little. Tó ń fi religion, tó ń fi ń jò. Òun ló dẹ̀ tún fà á tí àwọn pastor kan sọ wípé tó o bá tòṣì láyé, wàá lọ́lá lọ́run. But àwọn gun jet, mo kàn yà síbẹ̀ yẹn ni. Àwọn òkúkú jẹ́ pé ká kúkú máa jọ tòṣì láyé so that ká lè jọ jọrọ̀ lọ́run. Àwọn ò fẹ́ yẹn. So now, àwọn fẹ́ jẹ tayé, wọ́n dẹ̀ fẹ́ jẹ tọ̀run pẹ̀lú ẹ̀. So some people were still fair victim. In Africa as a whole, we were still stupid láti lè dance to that tune. Now, kíní ibi tí mò ń bọ̀ lélẹ̀, kíní ti wá jẹ̀. Àwọn political elite northern, wọ́n ti wá pass kíní yẹn, wọ́n ti pass yẹ sí the political elite of Yorùbá land. How do I know this? It's simple as this. Recently, wọ́n yọ subsidy, right? Wọ́n promise. Now, ẹ jẹ́ ká get kíní right. Mọ́tò tó ti kú, tẹ́ǹjì yẹn ti fọ́, tẹ́ǹjì yẹn ti knock, náà gbélé ọwọ́ Tinubu. And Tinubu ló kó bá ara ẹ̀. Because Tinubu is the one that protested with this Tunde Bakare of the whole world and Fellas and all those who protested against
Goodluck Jonathan, then we know that Goodluck Jonathan is not perfect, he's not an angel. But now, tá a bá compare to this, now a mọ̀ pé Jonathan ló fuck up nítorí pé ó ń wá second term, ó yẹ kó parí conference yẹn, a ò bá mà sínú làásìgbò mọ́. He is so foolish, gullible and so self-centered. Ojú kòkòrò ló pa wọ́n. Now, come to this nǹkan tó ń pass wá sí ilẹ̀ Yorùbá yìí. Àwọn elite ilẹ̀ Yorùbá ti rí wípé tá à bá subject àwọn èèyàn to zero, kán gba education yẹn padà, then kán manipulate brain àwọn youth wa, kán má lè think straight, tí ò bá ti síná, tí ẹ̀fọn bá ti ń jẹ tó ń sick, tó ò rómi gidi mu, you will not be able to think straight. Tí ò sí good school, you will not be able to think straight. Tó jẹ́ wípé bàbá àti ìyá ẹ̀ tán lọ school tí wàá lè lọ, tó jẹ́ pé alágbèékọ́ síléètì la máa ń lò bá àti ẹ̀sánwó school, then tí bàbá àti ìyá ẹ̀ bá struggle táwọn bá rówó so that wàá lè ya ọmọ kọ́mọ. And that happened here in United States of America. I spoke with a guy, he's a black American. Ó sọ fún mi pé òun ní gene Yorùbá nígbà tó ń lọ wo ancestors, òun ní 75% of Nigeria nínú DNA test òun. Ṣe kí náà pè ṣe DNA or whatever, ẹ correct me. Now, nígbà tó wá wo kinní yẹn, ó wá sọ pé because ó mọ̀ pé mo wá láti Nigeria, ó wá bá mi lọ́fíìsì, ó wá sọ àwọn ọ̀rọ̀ kan wípé bàbá òun ní Seattle bíbá, pé bàbá tó bí bàbá òun, àwọn náà ní community, black community ń bẹ níbi tó fi ṣe the heart of Seattle lónìí, ní downtown Seattle. Nígbà tí àwọn white fẹ́ destroy wọn, wọ́n wá rán drugs sáàárín wọn, bàbá wọn á bẹ̀ sí mugbó, bàbá àwọn ọmọ wọ̀nyẹn. So bàbá àtọmọ wọn ò wá ráyè train ní àwọn, ẹ máa gbọ́ nǹkan analysis mi o, and I stand to be corrected. So wọ́n jẹ́ kí bàbá àti ìyá kó train àwọn ọmọ. So ọmọ tí obìnrin bá dá train àti ọmọ tí bàbá àti ìyá bá dá train, ẹ lọ wo ìyàtọ̀ tó wà láàárín àwọn méjèèjì. Ẹ lọ wò sà, mi ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ, torí ẹ̀yin ìyá wa ẹ lè sọ pé ẹ lè lù pọ́npọ́n mọ́ mi lórí nsìn. Now, and it's bitter but it's the truth. Now, wọ́n rán drug síbẹ̀ yẹn. Now, it's the same thing. Wọ́n yọ syllabus kọ̀ọ̀kan, something like an history. Ẹ má lè mọ history bí education ṣe pàtàkì sí, bí kinní kan ẹ wá purọ́ pé Mississippi, ẹ máa kọrin nígbà náà lọ́hùn, ẹ máa sọ fún ẹ pé you don't speak vernacular English, Yorùbá is a vernacular or something, all sorts of things, àwọn stupid things tán ti gbé wá fún wa. Now we were so stupid to the extent pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọmọ wọn yẹn, àwọn elite yẹn, wọ́n kó ọmọ tí wọ́n kúrò ní what is it called, kúrò ní public school, wọ́n kó wọn lọ sí gbàyànà pé wọ́n kọ́kọ́ pè ní creche, ẹ pè ní nurses primary school, wọ́n ṣe kinní kan, wọ́n kó wọn kó ńbẹ̀. Ìgbà tó yá, àwọn tó náwó yẹn wọ́n bẹ̀ sí dá school tó ṣe kinní tágbára wa tó kò ní ká, wọ́n wá bẹ̀ sí ń pa public school, wọ́n bẹ̀ sí ń pa kú, tí Awólọ́wọ̀ ṣe, tí mo fi picture hàn, wọ́n bẹ̀ sí pa kú, in the sense that wípé kán lè subject ìgbésí ayé àwọn ọmọ wa to be that of Fulani Alumanjiris. And the Alumanjiris of Yoruba of these days is even bitter, even bad, even destroyed more than those of Fulanis. Do you know why I said that? The Alumanjiris of our Yoruba land this time, they think always is mo máa blow, mo máa di millionaire láì ṣiṣẹ́, kò níṣẹ́ kankan tó ń ṣe o, òun á blow lọ́la, òun á di millionaire tó ń bá lè japa. Àìmọye àwọn tó ti kú sí Mediterranean Sea. Mo máa ń lọ sí ọgbà ẹ̀wọ̀n ní ìlú yìí every month. Tẹ bá rí àwọn ọmọ Nàìjíríà tó wà ńbẹ̀, ọmọ Yorùbá tó wà ńbẹ̀, ẹ máa sun ẹkún. Mediterranean Sea, àwọn tó ń kú síbẹ̀, wọ́n á rí wọn pé àwọn kan lọ, wọn ò dé, wọ́n kú sórí boat. A rí ẹni tí ọmọ ẹ̀ ti kú, tó dẹ̀ jẹ́ wípé ìyá ẹ̀ ti kú, wọ́n gbé ọmọ ẹ̀ dání, ọmọ ẹ̀ wọ́n gbé dání. A rí nínú Libya tó jẹ́ wípé àwọn èèyàn ti kú síbẹ̀ tọ́hún, wọ́n ti jòkú wọn dànù. There's a lot. Ara ẹni tó jẹ́ pé ó bímọ, òòjọ́ ẹni mọ́ inú ẹ̀, òkú ọmọ yẹn ti padà kú mọ́ lọ́wọ́. Kí ló fà á ni wípé
àwọn ò jápa ń tiwọn, àwọn ń di bandit ni. But àlùmọ́ǹjìrí tán sọ ọmọ Yorùbá dà, ẹ rí wípé wọ́n á gbàgbọ́ pé àáfàá lè ṣògùn owó fún wọn, babaláwo lè ṣògùn owó fún wọn, pásítọ̀ lè sọ pé wo tó bá ti tẹ̀ lórí fóònù ẹ, gbé fóònù ẹ wá máa ṣiṣẹ́ lè, iṣẹ́ ẹsẹ̀ lẹ́wà, á tan kándù fún ẹ. Àwọn pásítọ̀ á yà bàbàbàbàbà gbà na fóònù ẹ sókè, wọ́n lè ní kó tan náà fóònù ẹ. Now they turn our brain àlùmọ́ǹjìrí to become that kind of àlùmọ́ǹjìrí of the northern side. But the way they turn us based on our education that Baba Awolowo have given to us. And this is the problem that we are facing right now in Yoruba land. So Fulani sọ pé òun mu ẹ̀jẹ̀ lòun yìí mu ní ìsìn. Now mo wá rò lọ́pọlọ mi wípé Fulani tó mu ẹ̀jẹ̀ àti àwọn tó ń fa ọyàn, tó ń gé okó olóko, tó ń ọmọ 16 years á lọ jíyàn gbé nílẹ̀ Yorùbá, wọ́n á a lot going on in that land. Mo wá ṣírò ẹ̀ síra wọn pé kí làwọn pípù wọn fi yàtọ̀ sáwọn bandit tó mú ẹ̀jẹ̀ yìí. Ẹ jẹ́ kí ẹ bá mi wo fọ́nrán yìí, ẹ wo fọ́nrán yìí. Bóyá ẹ rò pé mi ò fẹ́ kàn sọ pé bàbá àròpọ̀ rí make it up. Listen to this guy. Like the proverbial vampire, Umar, also known as Oro, confessed to sucking the blood of his victims after killing them, particularly when ransom is not paid. I have killed at least 10 persons. I don't spare my victims. Anyone who dares me, I kill them. And if they fail to pay ransom for any of my victims, I personally kill them and make sure I drink their blood. All my gang members are loyal to me. No one dares question my authority. We are all in the bush. With glee, Umar and his lieutenant showcased their dexterity in stripping and assembling rifles. He and his gang fabricated. Like the proverbial vampire, Umar, also known as Oro, confessed to sucking the blood of his victims after killing them, particularly when ransom is not paid. I have killed at least 10 persons. I don't spare my victims. Anyone who dares me, I kill them. And if they fail to pay ransom for any of my victims, I personally kill them and make sure I drink their blood. All my gang members are loyal to me. No one. Ọmọ tó ń sọ pé òun mu ẹ̀jẹ̀ yìí, ẹ̀jẹ̀ àtó èlò, dáadé àti mami. This have become a culture instead of the culture of education that we have in Yoruba land. Now, nobody wishes Alhaji Bola Ahmed Tinubu, nobody wishes him die, nobody wishes him evil to happen to him. But the truth must be told. The age is telling. There is no forever champion, sir. Kò sí láyé. Kò sí. Even America tá à ń sọ̀rọ̀ ẹ̀ lónìí, they will still, wọ́n sì máa wálẹ̀, kò sọ́gbọ́n ẹ̀. Where is the Great Britain today? Are they great again? No matter whom you think you are, no matter. Hitler, ó rò wípé òun lè ṣe gbogbo ẹ̀ ni. Look at China. Gbà tó ń bẹ̀rẹ̀ gbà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 . Ẹ ṣe àwọn ló pọ̀ jù lágbàáyé báyìí. Ó ti dọ̀dọ̀ India. Ẹ rí òbítíbitì iléeṣẹ́ tán kó lọ sí India báyìí. Kò sí bá Amẹ́ríkà ṣe lọ pé òun jẹ́ olórí burúkú tó ń ya wèrè tó ń da dọ̀tún tòsìrò tó ń kówó lọ síbì kan tó ń kó èdè lọ́bẹ̀ tá kò bọ́n lọ́bẹ̀. At the end of the day, wọ́n máa padà wálẹ̀ náà ni. Kò sọ́gbọ́n ẹ̀ because kò sí forever champion. Kò dẹ̀ lè sí lẹ́yìn Ọlọ́run. So the argument is this, Alhaji Bola Ahmed Tinubu. If you want to lay a legacy, lay it before it is late.
kì í ṣe pé kẹ́ ẹ máa tráfù lénìí kó dọ̀la kẹ́ ẹ ṣe kinní kó ṣe kinní. Can you so imagine ẹ yọ subsidy, ẹ sọ pé CNG á jáde wọ́n á ṣe palliative. Àwọn ọmọ Yorùbá òun kì í ṣàtọrọ jẹ. If you create a enabling environment, people are ready to work. Ẹ máa ṣe CNG wọn ò rí, àwọn máa ṣe palliative kan, àwọn gọ́fìnà tẹ̀ ń kówó fún àwọn eléyìí kàn fi ń ṣara rindin ni. Ẹ wo Yàyà Bello. The system is killing the future of the young ones and is killing it seconds. A lot of people are poured into poverty. Now, let me tell you this. I myself am a victim of this, what I'm saying. Mo gbìyànjú láti lè dá ibì kan táwọn èèyàn ti lè máa rí tọ́rọ́kọ́bọ̀ ṣe. Can you imagine? Iná money policy Emefiele olórí burúkú yẹn ó destroy nǹkan yẹn, millions of naira. Ẹ jọ̀ọ́, am I gonna be encouraging to do such a thing again? No, I'm not gonna try it. Ṣé pẹ̀lú eléyìí tó wà nílẹ̀, ilé iṣẹ́ tó bẹ̀rẹ̀ sí kókó Nàìjíríà tó ti lọ lẹ́nu ọjọ́ mélòó yìí, what is it called? Ṣé PZ àbí nǹkan, ó ti sún wọn, òun náà máa kó Nàìjíríà. Now, because of this bad policy that you guys are creating. Now, recently, ní àná, this guy said something, and I want to show it to us. I don't make it up. If I say something, that is exactly what you will see it, and I will prove it. Sadoko, I love him. He's a very strategic guy. But the thing is this: gbogbo nǹkan tí Sadoko bá tiẹ̀ ṣe, tó mọ̀, tó ṣe, can it work? Is the question. Will it work? Is the question. Can it be successful? Is the question. And the answer that I have here is no, it cannot work. Why do I say that? How do I know this? I know purposely because of the Constitution, 1999 Constitution. Ṣe òfin, tá ń ṣe òfin 0.00 point kìíní kan náà pé, bọ̀ ńgbà tán wá gbé ilé yìí jáde, ẹ rí i pé Zainab gan ti bẹ̀rẹ̀ sí ń tako nǹkan tó ń sọ yìí. Ńgbà tán gbé ilé yìí jáde, ẹ tún gbé iná again, ẹ tún gbé sórí ọmọ, and àwa tá a wà ní diaspora yìí là ń jẹ yẹ. So gbogbo owó tí Sadoko fẹ́ lọ yá, tó lọ yá yẹn, kó tó di pé ó lọ yá kíní bílíọ̀nù tó lọ yá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ ti sáré ṣe pápápá, ẹ tún gbé sórí àwọn èèyàn again. This is wickedness, and that is why the Constitution, that gbẹ̀mígbẹ̀mí Constitution, can never give us peace. That Constitution can never give us progress. That Constitution can never give us unity. Kò sí idea agitation ò lè kú, ó máa burúkú sí ni, kò sí ọgbọ́n ẹ̀. And I beseech Bola Ahmed Tinubu, kò sí nǹkan téèyàn jẹ tí ò ń tọ́, ọlá Ọlọ́run ni. Ó ní kú o, wàá lọ wàá bọ̀. Bójú hospital ló wà, wàá dìde. Padà wálé. Àwọn kan ní àwọn ti gbé poison fún, wọ́n ti ṣe gbá kan. Èmi ò rí kà, èmi ò dẹ̀ gbọ́ pé wọ́n gbé poison fún. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kán gbé poison fún Bola Ahmed Tinubu, president Nàìjíríà. Kò ní kú, kò ní rùn. Ihun tọ́lọ́run rán lọ ńbẹ̀ kó lọ ṣe,
ni wípé kó lọ mú constitution yẹn kó rẹ̀ ń pa devolution of power kó ní kálukú lọ develop space yẹn. That's it. Ẹ̀yin lis ten sí nǹkan tí lọ́ọ̀yà tó analyse lórí ọ̀rọ̀ owó gbẹ̀mígbẹ̀mí tó gbé wá. And what we are saying here is that when you look at the provision of Section 44 of the Cyber Crime Act as amended in 2024, imposing the levy of 0.5, because it interpreted 0.5 in bracket, it puts 0.005, which according to those who are learned in mathematics, they said they are not the same thing. They are not. However, the provision goes further to say that this amount that it is talking about is 0.5% of the amount involved in any electronic transaction. The implication is that the law here is talking about 0.5% and not 0.005% as contained in the 2015 Act. However, the law says that any such collection, any such tax, any such levy as may be collected from electronic transactions as cyber security levy shall go into an account with the CBN, which shall be implemented by the Office of the National Security Advisor. That provision itself is unconstitutional. That is the provision that we need to understand is unconstitutional. Can you explain to us and to that extent, the unconstitutionality of that? Just a moment, Mr. Adegoke, right. Because SERAP is of the opinion also, and legally they are saying that it's against the African Charter on Human and People's Rights, and it's also against the Constitution of Nigeria, the Section 44. But I'd like you to, just in about 60 seconds, explain your position and your own view as to the illegality or the unconstitutionality of Section 44. Why do you think it's unconstitutional? Why do you think SERAP is also thinking that this is a flagrant disabuse of the rights of the Nigerian citizen as enshrined in the African Charter on Human and People's Rights? Thank you. What point of unconstitutionality we are putting across is this. By Section 162 of the Constitution in the first place, Section 162(1) in this instance, all revenues of the Federation shall go into the Federation account, from where it will be shared among the 3 tiers of government, the federal, the state, and the local governments. The implication is that all revenues, as defined by Section 162(10), subsection 10 of the Constitution, will amount to any income, any receipts accruable to the federal government from whatever transaction. The implication is that no arm of government or no agency of government or the National Assembly itself cannot appropriate such revenue before to do any other thing or to achieve any other goal until it goes first into the Federation account. Now, whereby the Cyber Crime Act, as amended, is now saying that levies collected on electronic transactions shall not go to the Federation account, but shall go to an account with the CBN, from where the National Security Advisor can use it for the purpose of fighting cybercrime. That is unconstitutional. No organ of government, no agency of government, not even the National Assembly as an arm of government, can make a law that will be inconsistent with the provision of the Constitution. If Section 44 of the Cybercrime Act is now unconstitutional by virtue of saying that levies collected shall go into an account other than the Federation account, then the directive of the Central Bank of Nigeria saying that levies to be collected shall be implemented by the National Security Advisor will equally be unconstitutional. You cannot build something on nothing, it will collapse. That is on one hand. Yeah. Now, with respect to the contention of SERAP, with respect to the provisions of African Charter, with provisions to
the Constitution, the fundamental rights, and what have you. I believe, I've not seen what brief SERAP is filing or what they have filed or the angle they're actually coming from. But as a human rights activist myself, as somebody who believes in the fact that Chapter 2 of the Constitution of the Federal Republic of Nigeria, which contains the fundamental directives and objective principles of the Federation as contained in the Constitution, ought to be made justiciable. What are these fundamental objectives? What are these principles? Yes. This constitution, called 1999 Constitution, when it was given, Obasanjo had been sworn in even before that constitution was given. Àwọn tó ń jọ ṣe ló converse. So that constitution in itself, it's God. Òun ló jẹ́ kí n máa wò pé bá ti wá kó kọ́bọ̀kọ́bọ̀ fáwọn èèyàn kan, ẹ̀yin ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Oǹdó nílùú tèmi tán láwọn á ṣe primary election. But ó máa ń bà mí nínú jẹ́ lẹ́ẹ̀míì tá a bá ń sọ wípé kí Yorùbá kán kó papọ̀ sójú kan, kán lè ja ìjà yẹn kó nítumọ̀. Ẹ wo Dùdúlà nílùú ní South Africa, Dùdúlà. Ẹ wo nǹkan tán ti dà, bẹ́ẹ̀ ni bàbá mi Wàsírí Jìnàdù. Fraud burúkú ni. Kò dẹ̀ síbi kankan, kò síbi kankan tílùú yẹn ń lọ sí. Even lónìí, Òbí 3, Tinubu 8, Àtíkù 10 kán kóra wọn pọ̀ kán láwọn fẹ́ ṣe ìlú yẹn pẹ̀lú system yẹn. Africa. Can you imagine ní Togo 61 years president méjì péré ní 61 years. Bàbá àtọmọ dẹ̀ ni. Èyí tó wá jẹ́ ọmọ olórí burúkú tó ti lò bí 19 years nísìnyí, bàbá ẹ̀ lò 30 something tó ti lò 19 years nísìnyí. Ó ti yí constitution ìlú ẹ̀ padà. Ó ṣẹ̀ yí padà recently bóyá lọ́sẹ̀ tó kọjá. Àwọn West àbí àwọn ECOWAS wọn ò rí yẹn o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Toure àbí tó jẹ́ pé Benin Republic, wọ́n á ké we will shoot you, we will kill you, we will. Àwọn West ò rí yẹn, wọn ò ní rí. Haiti is in trouble. So I just don't know what is the problem of Yorùbá, on which we know wípé àwa ló yẹ ká gba Áfíríkà ìran dúdú sílẹ̀. Ilé àwọn lọ kóra ìjọ, á lóun ẹgbẹ́ òkúta ó gbọ́mọpọ̀ ní á kóra ìjọ, wọn ò tò sójú kan. Èpè wá mú ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣiríṣi. Ẹ wá ń kó warlord jọ nílẹ̀ Yorùbá. Warlord tẹ́ẹ̀dẹ̀ kó jọ, wọn yéé pa yín lÉkìtì, wọn yéé pa yín lóǹdó, wọn yéé pa yín níbàdàn, wọn yéé pa yín ní Làlátẹ̀, wọn yéé pa yín. Ẹ wàá kó orí burúkú fídíò ẹ kó jáde, ẹ wàá máa sọ pé ẹ gbà wá o, Ìgbòho gbà wá o. Ìgbòho ló kó bá yín. Ẹ lè fún ara yín kóra yín papọ̀ kẹ́ ṣo nǹkan. Ìgbà tí a bá tẹ̀ sọ́nsẹ̀ ẹlẹ́ẹ̀lóògùn, alóògùn gan-an, àti ìfẹ́ gbóògùn jáde ní ìgbà tí wọ́n bá pa yín tán. Sure. Listen to what I love to hear. Listen to this man. And I believe the only solution is go back to where we are coming from. To the fringes, talking about and believing and espousing the belief that Nigeria truly should be one. We need to begin by resolving a conceptual crisis. What do I mean by a conceptual crisis?
Quite often when we speak about Nigeria, we collapse the distinction between country, state, and nation. We tend to think that the three mean the same. We tend to think the three are synonyms. A country is a territory. From the Latin contra terra, the land that lies ahead of you. A country is a territory. It is not necessarily a nation. A nation is an association of peoples. And I use that word in the plural deliberately because of diversity. A nation is an association of peoples who identify their shared core values. And on the basis of their shared core values, they give themselves a constitution which will now establish institutions that make up the state. What we have in Nigeria and in most African countries is a confusion where we think the nation is the state. The nation is reduced to the state. We have a country quite all right by the fact that we live within a territory, even if that territory is not secure, as we all know. But we don't have a nation. We have institutions that make up the state. We collapse the nation into the state. If you look at our constitution, section 2 of the current constitution, and you don't find this in the 1963 constitution, it ascribes sovereignty not to the people but to the state. That is dangerous. That means the state has the last say on any question. That means the state is more powerful than the citizen. That is a recipe for impunity. Because as we all know, the state is the head of state, or the governor, or whoever represents them. Whatever they say, we all have to comply, whether they're right or wrong. So we don't have a democracy in the true sense of the word. Oh my God. And until we have that, until we build a nation, we can't even talk of unfinished greatness. And I have to make a critique of the title of Governor Fayeme's book. It presupposes that there is a project that is unfinished. I am saying we have not even started the project. Oh my God. And we need to stop deluding ourselves. What are our shared core values? What are the things that bring us together, apart from the super egos? You know, when I had this experience, 2013, I was visiting a place called Do in Plateau State. The Plateau State governor is here. I got to Do the Friday before the Nations Cup final between Nigeria and Burkina Faso. And there was tension everywhere. But on Sunday night, when Nigeria won the game, the final match, the tension dissipated. And most people forget the fact that a young man from southeastern Nigeria received the ball from a young man from Pankshin who had to leave Nigeria because his parents were killed. Victor Moses passed the ball to Sondemba. Sondemba scored the goal. And we didn't even ask about the local government of origin of the scorer of the goal. So what are our shared core values? If you ask the Americans, they talk of life, liberty, and the pursuit of happiness. We don't have one. And it is when we begin to identify our shared core values that we begin to build a nation. What we have right now is a state held together at gunpoint. And when the state begins to oppress the citizen, there'll be cries of marginalization, there'll be secessionist and separatist agitation. Yes, sir. There'll be insecurity. Yes, sir. Now we have set up Nigeria to be a place where the state is more powerful than the citizen. And the state is... Is it true or false, sir? Is it true or false, ma? Bola Ahmed Tinubu, we love you. Subsidy is gone. You have the courage to say 1999 constitution is gone. You can do it.
kò dẹ̀ sí nǹkan tá a máa ṣe sí àjẹgbénigúnjẹbọ wàá ṣe kò dẹ̀ sí nǹkan tẹ́nìbọ̀dì máa ṣe sí. With the power that lies in that constitution itself, the power of executive pass bill. Yeah. Tẹ́ ẹ̀ bá ti ní egocentric, tẹ́ ẹ̀ bá ti wò wípé èmi náà fẹ́ ṣe ọdún mẹ́jọ mi, ó pé mo wọ̀ ni o, má ronú ọdún mẹ́jọ tó bá rò ó. Adẹran onídìí o. Because àwọn olórí burúkú má ṣàǹfààní tí wọ́n ń jẹjẹkújẹ lábẹ́ ẹ̀ ń sìn, èrò wọn nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ nǹkan tí ẹnìkan iṣẹ́ tó rán sí yín. Ẹ ṣe jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná ká dúró ká tọ̀ sójú kan ká lè bọ́ kíákíá. Àti sáré adópin aré, àmàtìjìyà adópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. Ilé òní gbóná kárẹ̀ ju omi kọ́lé. Ayé òní kóró kàdọ̀ sí fọ́ọ̀rùn o. Láyé náà la ó wà, títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún àkọjá òkú wá ní mọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé kan gbá, ó mà di láéláé kan gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀bẹ̀ nìkan, ó di gbẹ̀yìn kan lọ́tẹ̀ ìmọ̀ o. Yé! Ẹ dìde dìde bí ológun. Ẹ bá jàgbá sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sún wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní ní dúró. Kẹ́ dúró pọ́n, kẹ́ dúró pọ́n, kẹ́ dúró pọ́n, pọ́n, pọ́n. Àgbàgbé onímọ̀yìn o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ tún wọlé o. Tí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Tí a bá ṣaláìní ká tó wálé, a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lépè lẹ́yìn aṣòótọ́. Odùduwà ó pè yín. Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o. Wá ohùn alóore, Odùduwà ló ń pè. Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́, Ẹ̀yìn Èkìtì, ẹ gbóhùn yìí pé o. Wá ohùn alóore, Odùduwà ló ń pè. Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yìn Ọ̀ṣun, ẹ gbóhùn yìí pé o. Wá ohùn alóore, Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. Wá ohùn alóore, Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ tún wọlé o. Ká dúró gbain, ká dúró gbain, ká dúró gbain. Àwọn bàbá yìí ó pẹ́ tí ìjà Yorùbá struggle ti wà. Kẹ́nìkan má rò pé òun ìgbà tí òun no kò lè kú. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi nǹkan tó dáa sílẹ̀. This is 21st century. This is tech age. Àkókò yìí nìjà yìí ṣe é jà. Ṣùgbọ́n kẹ́nìkan má rò wípé òun gbọ́n, òun ṣe kinní kan, ipò kẹ́ máa dùn kẹ́ máa no. Ó ń ba àyàn nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Àwọn èèyàn ké wàhálà wà ń lu yẹn gan. Kazeem Hussein olú ti sú wa, eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, gàrí là ń mu sá èmi àtàwọn abí mi àlè jẹ ráìsì mọ́, ẹ̀wà náà ti wọ́n, gàrí ọ̀gá ti di 1-2, ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi, báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀, gbogbo àwọn tí wọ́n ní wàhálà yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o,
ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ka àlè rán mọ́ sùkúù mọ́ ayé yín ò dáa ó ti sú wa o wọ́n bá wá nǹkan sí àti pọ́lítì ẹ rí i pé orí mi gan ti pa ó ti sú wa o orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o ráìsì ti gàrí ti round 2 mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò wọ́n bá wá nǹkan ṣe sí tá a bá tún abẹ́ rẹ̀ pọ̀ báyìí epo 580 sorry 680 700 là ń rà kí ló dé kí la ṣe àwa akórópè gbogbo ẹ̀pọ̀n ní òmò gbóná lálẹ́ tá a mọ̀ fọmi. pẹ́pẹ́ kan ò mọ́ lànà àní rí kankan epo náà ní ń gbà lọ owó skul bíìsì àmọ́ mi ò rí san báyìí. ayé mi ò dá o. ní Kazeem Hussein olú ti sú wa eku òkè bí eku mọ́ ẹyẹ òkè bí ẹyẹ mọ́ gàrí là ń mu sá èmi àtàwọn abí mi àlè jẹ ráìsì mọ́ ẹ̀wà náà ti wọ́n gàrí ọ̀gá ti di 1-2 ó ti sú mi orílẹ̀-èdè ti sú mi báyìí. I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. That is why those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system, and then we wanted unity, we wanted peace, we wanted progress, and we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place the same safeguards that presidential system across the world put in place, so that you can have what it needs to run the society. In this chamber, we try to federalize the police system. In this chamber, we failed. We failed because we didn't summon the courage, the wisdom, the tenacity of purpose, and the vision, and the understanding of what is making nations across the world to work. A man from Otukpo was the DPO in my local government when I was chairman. The man did not speak Igbomina in an Igbomina local government. The man did not speak Yoruba in a Yoruba local government. Every crime is local. And the solution to every crime is local.
the earlier that senators in Nigeria summon the courage to say, we should not continue to deceive ourselves. I dare to tell this nation today that this is the problem. This constitution. Bàbá yìí ti sọ ọ̀rọ̀ yìí ṣùgbọ́n ẹ béèrè lọ́wọ́ àwọn sínétọ̀ yẹn lára wọn ti kú báyìí ẹ lọ jẹun bẹ̀ ni ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá ẹ̀yin náà mọ̀ kówó ọ̀rọ̀ àwọn ọmọ yín yẹn èrè máa padà wo náà ni a ní mò ń ṣe pé èpè kọ́ there is a law of karma èèyàn ò lè escape ẹ̀ láyé àtúbọ̀tán kò sọ́gbọ́n ẹ̀ òun purọ́ sí i òun ló ti gbàlú òun ló ti ṣe kinní kan ẹ̀ ń gbowó lọ́wọ́ ọmọ Yorùbá ẹ̀ ń tàn wọ́n jẹ ẹ̀ ń gbowó ẹ̀ ń ṣe tí káńsà bá mú yín sìn ayé á máa bá yín káàánú káńsà tó bá mú yín á máa bá yín kẹ́dùn Ọlọ́run káńsà ti mú o kinní kan èmi sì mọ̀ pé àwọn èèyàn ò fòótọ́ àwọn èèyàn like irọ́ làwọn èèyàn fẹ́ but notwithstanding ni ò wá ní sọ pé káwa má wàá sòótọ́ yẹn ò sọ pé ká má sòótọ́ torí pé òdodo báyìí ni máa ń gbórílẹ̀-èdè tí máa ń gbé lékè gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ti darapọ̀ mọ́ mi ẹ bá mi fi ètò yìí ránṣẹ́ sáwọn èèyàn o torí tẹ́lẹ̀ ń ké ẹ tiẹ̀ wo nǹkan tẹ́lẹ̀ igbe tẹ́lẹ̀ ń ké ńgbà tá à ń sọ fún yín wípé ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kò lè help. ẹ wá ọmọ fẹ́rẹ̀ epo nílé epo tó tà wọ́n ní kí n wá san 1,000 naira lórí kẹ́ẹ̀gì kékeré tí mi mú dání ẹ wò kẹ́ẹ̀gì 5 litre kí tó lè répo ẹ wo yíwú Nàìjíríà wo la wà yìí gan àwọn pípọ̀ yìí kàn ń ba ayé jẹ́ káàkiri ni tó bá yẹ wọ́n máa ní gọ́fíńmẹ̀ntì ló bàlú jẹ́ ẹ wò kọ́ tó ń ṣe fún wa náà wọ́n ní 2.5 lórí 30 litre téèyàn bá fẹ́ répo ẹ wò àwọn nìyí ẹ wá wò wọ́n ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ kò yé wa nínú ìlú yìí o àmọ́ bí tá à ń lò 2.5 lórí kẹ́ẹ̀gì kó tó lè répo 1,000 lórí 10 litres kí tó lè répo ilé epo tó tà ní ìdíròkò ní Kòròdú ẹ wò ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá 1,025 lórí 2.5 keg ẹ wò èmi náà mo gbé kẹ̀kẹ́ náà wá wọ́n ní máa san 1,000 lórí keg ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ àìfúnẹ́sẹ̀sì wo lélẹ̀ ẹ wọ́n máa ń ba ìlú jẹ́ ẹ má bá mi sọ jákòs ẹ ti wọ́n ta àìfúnẹ́sẹ̀sì wo nìyẹn bẹ́ẹ̀ ló ti mọ̀ ọgbọ́n 1,000 2.5 àwọn fún wọn ní ìjà fún ara wọn kí ló ní tẹ̀lé dákẹ́jáde sọ̀rọ̀ kí ló ní dáhùn sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ìwúnọ́sẹ̀sì wo lélẹ́yìí àwọn ilé epo tó tà ní Nàìjíríà 1,000 mo máa sọ kí tó rí epo wọ́n máa ti pọ̀ fún mi ní 605 ẹjọ́ ẹ bá wa sọ sí ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá ṣé ń wá ìníwá ni irú ìlú ọ̀nà wà tá à ń sọ 1,000 lórí kẹ́ẹ̀kì tó gbá fẹ́ ra po ayé yìí máa bàjẹ́ ní ìwúnọ́sẹ̀sì dàgbàgbà òdèdè ẹ wo a máa sọ 1,000 lórí kẹ́ẹ̀kì 10 litres kí tó lè rí epo mọ́tà máa rí epo 20 irú nọ́ọ̀sẹ̀sì wo lélẹ̀ yìí. ẹ wá ọmọ fẹ́rẹ̀ epo nílé epo tó tà wọ́n ní kí n wá san 1,000 naira lórí kẹ́ẹ̀gì kékeré tí mi mú dání ẹ wò kẹ́ẹ̀gì 5 litre kí tó lè répo ẹ wo yíwú Nàìjíríà wo la wà yìí gan àwọn pípọ̀ yìí kàn ń ba ayé jẹ́ káàkiri ni tó bá yẹ wọ́n máa ní gọ́fíńmẹ̀ntì ló bàlú jẹ́ ẹ wò kọ́ tó ń ṣe fún wa náà wọ́n ní 2.5 lórí 30 litre téèyàn bá fẹ́ répo ẹ wò àwọn nìyí ẹ wá wò wọ́n ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ kò yé wa nínú ìlú yìí o àmọ́ bí tá à ń lò 2.5 lórí kẹ́ẹ̀gì kó tó lè répo 1,000 lórí 10 litres kí tó lè répo ilé epo tó tà ní ìdíròkò ní Kòròdú ẹ wò ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá 1,025 lórí 2.5 keg ẹ wò èmi náà mo gbé kẹ̀kẹ́ náà wá wọ́n ní máa san 1,000 lórí keg ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀.
a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ tí ì rí nǹkan kan ẹ jẹ breakfast tó jẹ́ pé ikùn yín gan gbin ẹ mọ̀ ọ́n ranjú báyìí ni àti yó wọn ẹ ń tí ì yó ẹ sọ pé àti yó ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní sẹ́ ẹ sọ pé ikùn romi ń bo ikùn òròyìn ẹ jẹ pálábá nínú ìyà lẹ́yìn gèrègèrè wọn ẹ bá mò ń bọ̀ mò ń padà bọ̀. Yorùbá Kingdom TV ètò aládùnmarè òye yé látọwọ́ bàbá àròpọ̀ ire látọwọ́ bàbá àròpọ̀ ire Yorùbá Kingdom TV ètò aládùnmarè òye ó yá jẹ́ àjọgbọ́ ètò ọlọ́gbọ́n ni Yorùbá Kingdom TV ètò ọlọ́gbọ́n ni látọwọ́ bàbá àròpọ̀ ire ètò alárinrin lórí afẹ́fẹ́ ìgbélárugẹ àṣà ilẹ̀ wa ló jọ wọ́n lógún jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ló jọ wọ́n lógún ìwọṣọ wa nílẹ̀ Yorùbá ìsọ̀rọ̀ sí wa nílẹ̀ Yorùbá gbígbé ìtàn ilẹ̀ Yorùbá ga o lètò yìí dá lórí òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wọ́n lógún kápolówó ọjà kájọpọ̀ gbájẹ lórí ètò wọn ìṣe ètò tó mọ́pọ́n wá lórí ètò wọn lẹ́tí máa gbọ́ ọ̀rọ̀ àgbọ̀dúnú lórí ètò wọn látọwọ́ bàbá àròpọ̀ ire nílùú Amẹ́ríkà bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́tọ̀ yìí o lórí afẹ́fẹ́ every Wednesday 6:30 a.m. Nigerian time ìyẹn Lagos time bó bá wá dọjọ́ Sunday 6:30 p.m. náà ń bẹ̀rẹ̀ ètò yìí látọwọ́ bàbá àròpọ̀ ire ẹ kú iṣẹ́ ọpọlọ ètò yìí ò ní bàjẹ́ o Yorùbá Kingdom TV ètò rere. Alex Ìṣọ̀lá ló ní kẹ́ gbọ́ ètò yìí lórí Facebook lórí TikTok àti YouTube every Wednesday and Sunday. ojú tẹ́ fi wò mí ò ní fọmọ yín lágbára etí tẹ́ fi gbọ́ mi kò ní di máa yín lórúkọ Jésù olùgbàlà èyí tí wúlò ní fi dàṣẹ́ gbogbo ọ̀rọ̀ tó fẹ́ lórí yóò padà sí ọ̀dọ̀ mi láti pé ó ṣe ìtìmọ̀ràn wọn ẹ ṣé mo dúpẹ́ pẹ́ ọ̀gbìn èyí tí mo sọ lónìí mo máa tún padà wá ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá sọ pé kí ẹ̀ wá mi kó mọ̀ wá òòjọ́ tẹ́yin tútù bá forí sàpáta òòjọ́ náà lẹ́wọ́ ara rẹ̀ bàjẹ́ bí mo ti ń lọ lónìí gbogbo ẹni tí mo fi lẹ̀ mi ò fi ń lé ikú àti àrùn lọ́wọ́ o ẹ máa jí báyìí pírí báyìí lólógo máa jí o ìjì ò ní wọlé yín ẹkú ò ní wọlé yín ẹ gbà ẹ bá mi fi ẹ fi ṣọ̀run àjìjà. Nigerian time ìyẹn Lagos time bó bá wá dọjọ́ Yorùbá Kingdom TV ètò aládùnmarè òye yé látọwọ́ bàbá àròpọ̀ ire látọwọ́ bàbá àròpọ̀ ire Yorùbá Kingdom TV ètò aládùnmarè òye ó yá jẹ́ àjọgbọ́ ètò ọlọ́gbọ́n ni Yorùbá Kingdom TV ètò ọlọ́gbọ́n ni látọwọ́ bàbá àròpọ̀ ire ètò alárinrin lórí afẹ́fẹ́ ìgbélárugẹ àṣà ilẹ̀ wa ló jọ wọ́n lógún jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ló jọ wọ́n lógún ìwọṣọ wa nílẹ̀ Yorùbá ìsọ̀rọ̀ sí wa nílẹ̀ Yorùbá gbígbé ìtàn ilẹ̀ Yorùbá ga o lètò yìí dá lórí òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wọ́n lógún kápolówó ọjà kájọpọ̀ gbájẹ lórí ètò wọn ìṣe ètò tó mọ́pọ́n wá lórí ètò wọn lẹ́tí máa gbọ́ ọ̀rọ̀ àgbọ̀dúnú lórí ètò wọn látọwọ́ bàbá àròpọ̀ ire nílùú Amẹ́ríkà bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́tọ̀ yìí o lórí afẹ́fẹ́ every Wednesday 6:30 a.m. Nigerian time ìyẹn Lagos time bó bá wá dọjọ́ Sunday 6:30 p.m. náà ń bẹ̀rẹ̀ ètò yìí látọwọ́ bàbá àròpọ̀ ire ẹ kú iṣẹ́ ọpọlọ ètò yìí ò ní bàjẹ́ o Yorùbá Kingdom TV ètò rere. Alex Ìṣọ̀lá ló ní kẹ́ gbọ́ ètò.